bàbá Sheikh Adam radiyallahu ta'ala wọn kọ́ wa láàrinfín àmì tó bá yájú sí ẹ tó tọrọ àrinfín jẹ́ kó fìlì ẹ̀. ó dà sódẹ̀ ti tán bọ̀dámùdá àní lẹ́yìn yẹn kí ló tún kù òun náà ti tún bá wọn ti bẹ̀rẹ̀ nígbà tó mọ̀ pé tẹ máa ń gbà ní oúnjẹ tẹ ẹ mọ̀ jẹ ni wọn ṣe ní ìṣe fún yín gbogbo àwọn tí èmi ò tẹ̀ kí ń bọ́dà mi kí ń wo ṣọ́ọ̀ṣì mú yín mọ́ tó bá ti kọjá wáàsí ibi tẹ́ bá ti lọ ṣe wáàsí mo máa ń wò ó tí n bá dẹ̀ wò ó ládàá tọ́lọ́run bá ń fún yín tó bá gbọ́rọ̀ ọlọ́run kọ́lọ́run fún mi dátì tó bá pọ́ lọ́run ló ran yín iṣẹ́ o bọ̀dámùdá but gbogbo shame of shame yín mi kì í bọ́dà láti wò mọ́. èèyàn bá ga ńlẹ̀ Yorùbá tí bá ń ṣe dáadáa olórí kì í A and B tọ́ba ga tí ń ṣe dáadáa agùnṣe kínní o agùntà sọ́ọ́lù nílẹ̀ ọba kọjá ààyè kínní yẹ agùnmá nìyí. Reason being that ẹ̀yin tẹ́ parọ́ fún wa for 6 episode 1 to 6 irọ́ lẹ pa. tèmi náà dẹ̀ kó sínú ga ò mo wọ mọ́tò tó máa ń sọpẹ́lọpẹ́ àwọn àáfàá tọ́lọ̀ ń dán wọn tún àwa náà bá máa tẹ̀lé yín báyìí nísìnyí bíi màálù bí àgùntàn ọtí ẹ̀ mo tẹ̀ rí pé kọ́kọ́ gbé ọ́díò kan jáde wọ́n ní kinní kan gbogbo àwọn tí wọ́n bá mọ̀ ń pa aburú tẹ̀yìn náà ń ṣe wọ́n máa rò pé bóyá kan ń parọ́ mọ́ yín ọjọ́ ń gbá géèmù fúnra wọn ni o ẹ̀yin èèyàn bóun ṣe máa ń ṣe. The only problem I ever have with bọ̀dámùdá is that òun ṣà máa ń fẹ́ jẹ́ kójú lójú aráyé bẹ́ẹ̀ ni pé òun tiẹ̀ ṣe nǹkan kan ẹ jẹ́ ń jayín ṣé rí gbogbo tó ń ṣe ń bẹ̀ yẹn lánàá yẹn àbíjẹ tàbíjọ́ ọ̀nà pre-record video wọn tó máa ń ṣe òun náà jẹ̀bi irú ẹ̀ o. lillahi wa inna ilaihi raji'un. Sam ó jẹ̀bi irú ẹ̀ àkọ́kọ́ náà ó ní ọmọ yìí fẹ̀sùn kidnap kan ẹ̀ àbí ṣebí wọn náà fẹ̀sùn kidnap kan yẹn kan Jamiu tẹ ló jí captain gbé wọn jádúrú captain ẹni wọn jí gbé ìyẹn àkọ́kọ́ ṣó ti tún bá torí wọn náà sọ bẹ́ẹ̀ àbí wọn gan tẹ ló kọ́kọ́ sọ pé captain tẹ jí gbé ṣó ti tún bá ọmọ yìí kí ló ti ń pè ọmọ tó máa ń ká lórí mú máa bẹ́ẹ̀ dúpẹ́ o ó ti mọ̀ pé tó ṣe ò dáa ó ti lọ bẹ̀rẹ̀ àmọ́ ẹni tó ń gbẹ̀bẹ̀ bọ̀dámùdá ṣóun náà ti tún bá ṣó mọ bó ṣe instigate àwọn èèyàn tó líǹkì Ustaz Jamiu Adégúnwà tó líǹkì ẹ̀pọ̀ mọ́ Wàhábíyà. Eskele bèbè tí ò lé bèbè. Wàhábíyà tí ò sẹ́ni tó dáa mọ̀ bí Christian ni bí Muslim ni ẹni tí mò ń try láti correct tó ṣámi blocking ọmọ rándanrandan yẹn ó líǹkì ẹ̀ mọ́ Ustaz Jamiu Adégúnwà ṣó mo ya àfà tó ti gbé Jamiu ṣépè nítorí Wàhábíyà mo tẹ̀ róbìnrin kan tó bẹ lálejò aṣọ náà ti ṣerú ẹ̀ rí tó ń pe Ustaz Jamiu nítorí Wàhábíyà. inna lillahi wa inna ilaihi raji'un. Wàhábíyà ṣé ìwọ lẹ́rìí oní ó wà convince pé Jamiu ló ní Wàhábíyà Jamiu ò dẹ̀ tí ì sílẹ̀ ìwọ àmùdá ìwọ oní conviction pé Jamiu ló ní Wàhábíyà sẹ́ẹ̀ Jamiu dẹ́rìn scot free ìwọ pẹ̀lú aburú ọwọ́ ẹ̀ tó máa ń ṣe you see that is the problem, that is the only problem I have with you. Between you ó mọ̀ pé ẹjọ́ ń gbá géèmù fúnra yín ni ẹ mọ̀ pé ẹjọ́ ń gbá géèmù fúnra yín mo ti sọ nínú fídíò tí mo fi dá ọmọ ẹ lò adopted daughter ẹ lò tó ń sọ pé bàbá òun kìíní kankan mo sọ fún un wọ́n jọ ń gbá géèmù fúnra wọn ni mi sọ pé àwọn people iná ṣàbòsí but ó dáa fáwọn àbòsí tó ń bá ṣọ́ máa tètè realize ẹ̀ pé no ẹ má jà ṣe báyìí ọlọ́run àbí wọn máa tètè rí amẹ́yìn gbáǹkó tẹ máa ń lò yìí nǹkan bọ̀dámùdá gbáǹkó tẹ máa ń lò bẹ́ẹ̀ ni pẹ́ẹ́ tí ẹ ṣe nǹkan kan gbogbo àwọn tó ń dẹ̀ wo fídíò ńlá náà màmá ní wọ́n dẹ̀ ń parọ́ ọmọ ní o ẹ̀rọ àfààní bó ṣe idán gangan. anírọ́ tó irọ́ Wàhábíyà tó pamọ́ Ustaz Jamiu Adégúnwà
ṣó o ti tún ẹnu ṣe lórí ẹ̀ àwọn lọ́ọ̀yà yín, àwọn lọ́ọ̀yà Adámàsìgbà àti lọ́ọ̀yà Àfin tí wọ́n lọ parọ́ mọ́ Ustaz Jamiu pé ó pé àwọn ní charge and bail lọ́ọ̀yà, ṣé ẹ ti ṣe apology? Ṣé kọ́ọ̀tì ti trash ẹ̀ dànù? Ṣé ẹ ṣe apology lórí ẹ̀? Alábòsí ò ní jèrè, alábòsí kò ní jèrè. ẹ̀yin ẹ̀yẹn má dá lóhùn o, irọ́ ló ń pa bó ṣe máa ń parọ́ nìyẹn. Ó ti parọ́ ẹ̀fẹ́ mi náà rí o tí mo gọ́ o, irọ́ ló ń pa o. tó máa ń ṣe Islamic fracas àti ẹ̀ máa wóoru yín bẹ́ẹ̀ ni pé ọlọ́run bí èèyàn kan ló bí bẹ́ẹ̀ ọlọ́run ló gbé yín. ẹ kó sì dànù jàre, kó sì lọ. Yes, we have Islamic fracas, and then Yusuf Adepoju is part of Islamic fracas. Said Shitu is only my assasa. Said Shitu will die Islamic fracas. Mallam Yusuf Adepoju, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ lónìí. Ẹni tó bá lè bá mi share ọ̀rọ̀ yìí, kó bá mi share sí wọn, kó dọ̀dọ̀ wọn, tó bá dẹ̀ wù wọ́n kí wọ́n tẹ́tí kí wọ́n gbọ́, tó bá dẹ̀ wọ́n after video yìí kán tún lọ láwọn gbé kéèsì dìde, no problem. Ìbéèrè kan, jẹ́ n kọ́kọ́ lo wọ́ọ̀dù kan nínú nǹkan tẹ́ ẹ gbàgbọ́ nínú ẹ̀sìn yín, ó dẹ̀ pa àwa ò gbàgbọ́ wípé ó wà. Ǹjẹ́ ẹ rántí wípé ọjọ́ kan wà nínú ẹ̀sìn yín tẹ́ máa ń pè ní ọjọ́ ìgbéǹde àlèkèhámọ̀? Ǹjẹ́ ẹ rántí ṣá? Mo dá òtún ẹ̀ pé ẹ rántí. Mallam Yusuf Adepoju, mo dá òtún ẹ̀ pé ẹ rántí. Èkejì, ṣé ọmọ Yorùbá ni yín àbí ọmọ àtọ̀húnrìnwá àbí ọmọ Fúlàní? Mo dá òtún ẹ̀ pé ọmọ Yorùbá òkodoro ni yín. Ọ̀pọ̀lọpọ̀ ló ń jáde Báyọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló ń jáde Yẹmí, tí wọn ò dé kankan, tí wọn kì í sọ ọmọ kóòtù òjíire. Ó yé yín nísìn, torí ìwà amọ̀nímọ̀mọ̀ ń ṣògùn òkígbẹ́. Ó yé yín nísìn, ìwà ẹni nísìn máa ń fi ní hàn. Èéfín sì nìwà, kò sí bó bá ṣe dé mọ́lẹ̀ tí ò ní rú wọ́wọ́ síta. Ṣọ́mọ Yorùbá òkodoro ṣòun ni yín. Ẹ láwọn èèyàn ń dìfẹ́mù orúkọ yín, wọ́n ń dìfẹ́mù yín. Ẹ ń gbéyàn lọ kóòtù lónìí, gbẹ́jọ́ lọ sí station lónìí, gbẹ́jọ́ lọ sí gbogbo ẹ̀. Ṣèbí torí pé ẹ ti ní agbára ni, torí pé ẹ mọ̀yàn tọ́lọ́run lọ. èèyàn bá gánlẹ̀ Yorùbá tí bá ń ṣe dáadáa, olórí kì í A and B, tọ́ba ga tí ń ṣe dáadáa, agùnṣe kíni o, àgùntà sọ́ọ́lù. nígbà bá kọjá ààyè kíni yẹ, agùnmá nìyí.